bàbá yín sọ fún mi pé ẹ sọmọ jẹ́jẹ́ ṣé lóòótọ́ ni ẹ̀yin akẹ́kọ̀ọ́. Kí ló ha yín lẹ́nu? Sọmọ jẹ́jẹ́. Ẹ̀yin asọmọ jẹ́jẹ́ ni o torí àìsọmọ jẹ́jẹ́ yín àbùkù lẹ́ẹ̀kan ẹ kú ojú lẹ́yìn akẹ́kọ̀ọ́ mi. Ṣé dáadáa la jí? Bó o sì lè gbélé yín ṣe ń lọ. Ẹ ṣeun torí ìgbélé yín náà mo fi ní ìsúré kọ yín lérémọdé kan ẹ mọ fọwọ́ kóra yín lọ́wọ́ báyìí ẹ wà mọ wí bí mo ṣe ń wí ṣé ẹ ti ṣe tán. Àti ṣiṣẹ́. Mo ní ní. Mo dèjì. Mo dèjì. Mo bá arúgbó kan lódò. Mo ní ó bùn mi lómi mu. Ó lóhùn bùn mi lómi mu. Mo ló sapá kánnáńdá. Mo ló ṣẹ̀ṣẹ̀ kánnáńdá. Bí ìkúnlẹ̀ abiyamọ. Jankulubọ lọmọdọ. Jankulubọ lọmọdọ. Jankubọ ẹ̀kẹ́. Ẹ káre láì sọ́dún mọ́ yín àbí òdùn mọ́ yín. Kò sẹ́ni wá mọ́ dùn mọ́ yín tọ́ abala kọ́ ọmọ rẹ lẹ́ti wà látòórọ̀ àgbànà kí lolùkọ́ Yakub Kamil àti Adam làwọn ọmọ mi tí wọ́n ti ń fọ̀rọ̀ dára látòórọ̀ ṣókí lọ́bẹ̀ oge lórí ẹ̀kọ́ wa lọ́jọ́ tòní yàtọ̀ sí tí mo ti kọ́ àwọn ọmọ sẹ́yìn àwọn alífábẹ́ẹ̀tì Yorùbá mẹ́ta tó kàn la fẹ́ kọ́ lónìí ẹ̀yin ọmọọṣẹ́ ti gbáradì. Ẹ ṣeun ẹ̀yin ọmọ níbo la bá alífábẹ́ẹ̀tì Yorùbá dé níbo la fìtì sí. Pírí sí ẹ̀kárí láì mẹ́ta wo ló kàn. Ṣí tí ú á ẹ ṣeun ẹ̀yin ọmọ ó yẹ fún mi lápẹẹrẹ kan tó jẹyọ látara ṣí. Ṣakí ni ìlú mi. Ó kárí kẹ́lòmí ò tún fún mi lọ́rọ̀ kan tó jẹyọ látara tí. Tí tákàdá ló kọ̀wé sórí tákàdá. Orí rẹ̀ kókè ó yá ń kọ́. Kú bójúbójú. Bójúbójú sinimá olùkọ́nù ń bọ̀ láìpẹ́ ó yẹ fúnra yín látẹ̀wọ́. Àtẹ́wọ́ yín mọ̀ rinlẹ̀ tọ́ ìwọ Yakub amọ̀kú àṣekú ọjọ́ bíi. Ẹsẹ̀ olùkọ́. Òkà ìláìmọ̀ ń bọ̀ ó nu ibi àfètògùn sí lọ́sẹ̀ eré ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára èdùà kòró ò ní sojú yín kòró kò ní sojú mi kòró àní kókòrò àní rógun kòró àwọn ẹbí wa ò ní rógun kòró gbogbo wa lárẹ́ mi làjá lágbára èdùà ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ ṣùgbọ́n ká tó lọ ẹmọ̀ bá kọrin orin wa lónìí yóò dá lórí Yakub ọmọ ọlọ́jọ́bí tó ṣàṣekú ọjọ́bí ṣé ẹ ti ṣe tẹ́ ẹ̀yin ọmọ. A ti ṣe tẹ́ olùkọ́. Ẹ ṣeun ẹ̀yin ọmọ ìjọyà Yakub ń sọjọ́.